ni mu fefe Zainab oro to so ide tun owo mi la ke mi ara je ki fi kini kan ye ko se to gbon to Olorun o e da kan o si to gbon to Olorun tori Olorun lo mo wa o lo mo wa o mo ibere wa o si mo opin afi ke yan ya gba fun sori awon baba mi kan lori le se wa gba ni o ma fi ye mi wipe ki yan gba fo Olorun oni sin mi be nitori kadara lao akan kadiri a rogbon da si kadara rara sori kadara e ta wi ati orun lati mu wa ile aye ni eyan tin se sababi kadara ti Olorun ba de so fun pe o fe se kankan eda kan wa fe yi pada oluwa se lasan ni nitori ti Olorun ni o papa se boya Olorun fe lo mi fun e gege bi sababi kadara e ni se ni ko ya gba fo Olorun Zainab kini mo wi ya gba fo Olorun afa mo ti gbe nkan teso ta ba ti pari eto ta ba wa si bi bayi ta ba dele a joko a mojo yawo iyen tun ko alhamdulillah alhamdulillah rabbil alamin iyen na da ah inu mi dun ayo mi kun gan olorun a de fun e se nbo ni awon afa ba awon mo tan ko leko de irun kiki loku ti won ko won si joko mi ma fi anu awon fẹ ko ba moju to fubo won le ko ago e ni eto ba je ko mi o ki mo bi ori be mi re maye olorun mi ki mo bi ori be mi re maye ha mi ha iwo le ko wa ni mi ki lo se to lo jeun won ke ju ka re doko Oh, nkan ti mo kọ nla lo fẹ tun ka. Eh, omo dada. Pele, Olorun akunju ma ye. Mo ra awon ti mo. Miss Fine. Ko de wa ti ka to. Ko mo yen na si. Olorun ma fi ye o. Olorun a je ko ko yege. Pele sugbo. Ma ko si pada wa wo e, sugbo. Mo n bo. Mashallah, fun. Ika lawo oyinbo. Ika lo oyinbo. Awon oyinbo ton seto eko tan kon le eko wa. Ika ni won. Lona o.
se iwo se akiyesi pe eko ta nko yen o ma mu eje amedi eko meje bi ti bawo Zainab timi Ahmed ti ma salaye fun e pe omi njona ma ja mi yan iwo ko so homi kin kere wa n fe gbo abi wo ko yi no nigba ta wa nlewe mo won ti daada pe ejika yi ko le gba so duro se la so ba n jagbele lorun e konga aye ngba na ta ba da omi aburo nu ora meta si ti e ba fara ba le ro o ma do ti eki kankan de ni kan le iwo wa di pe o wa yonu oyokun oyodi to ba Zainab wa je file ti je gbe ti wa ki file ti se wo go yato di se wo lo yato yato bawo be mi se ri lati gba ta ti wa le mi ri wo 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 gogo gogo iba o ti di wa so ma bi professor kan fa so ko so ma bi wo file ti Ahmed Zainab se mo kan lekan ti mo n do de yin time inu foya fun mo fi n duro tori inu ti n bi mi omo mi eni tan ni dandan la dandan gbọn arabirin olukọ ni awọn kan o n ṣafẹ ki mọ ki lo de to bẹ o ni dandan da ba ni ki n duro de o ko lọ pe olukọ ni naa wa ngba ti maa ri iwọ Zainab titobi fele da wa o omi la wa eyan ko sibi ta le ṣan de. Ahmed omi làwọn èèyàn lóòótọ́ o William ṣáà ni tipa ti pa o kí wọ́n lọ mọ bàbá òun o ó dúró dé mi níta kí n ṣáà wà mẹ́rin tó bí òun ṣá nígbà tí máa dé ta ló di ìwọ Ahmed. Ahmed èmi ni Ahmed èmi ni èmi ni ó ga o ọkùnrin mẹ́ta ló ń ké sí èmi ni. Ṣé ọmọ tí Mary bí fún ènìyàn? Ọmọ tí Mary bí fún mi nìyẹn o ẹni tán mi nìyẹn. Mo ṣáà ń wo náà ó mọ̀ dákéèyàn máa ṣe dáadáa o mo pín ìmọ̀ olúfẹ́ tí mo ní sọmọ yẹn ọkàn mi á ṣáà máa fà ṣáà ni tí ìbá sì rí báyìí ara mi ò kì í balẹ̀ òun nìkan ni máa ra nǹkan fún mo ṣáà ń wò pé kí ló lè fa irú nǹkan báyìí. Ẹ̀jẹ̀ ló rùn. Ẹ̀jẹ̀ ló rùn. Ṣé ìwọ mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ló ń ṣàn nínú iṣan ara ẹ̀mí àti ẹni? Yorùbá sì ni ìtàkùn tó sọgbà ló ṣàgbé òun kan náà ló ṣe lẹ́gẹ́dẹ́. Èmi ìwọ àtọmọ mi ẹni tán. Ẹkùn dúró ọmọ yẹn forúkọ jọ màmí kí ló tẹ̀sán Mariam. Ọ̀rọ̀ pọ̀ mi gan. Àwọn àgbà ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́. Ní ti jẹ̀bú nìyẹn. Ẹ kú jókòó. Ṣé ẹgbẹ́ mi ẹ̀njọ́ mẹ́ta? Ẹ yọ ẹni tí. Bá rí kí n tó lọ. Mẹ́tọ́. Bẹ́ẹ̀ni sà. Ẹ máa ń mọ̀ bí mo wà ní ìpínlẹ̀. A máa wá ẹ̀yìn. Mo wá ẹ̀yìn ni o. Ó yẹ mi sà. Ẹ máa ń. Mo máa ń tọ̀. Ẹ bá jẹ́ pàgì. Báwo ni? Jẹ́kọ̀ ṣé o dààmú kó tó débí? Dààmú kẹ̀ mi ò tiẹ̀ ṣe wàhálà rárá kò náà ṣàmọ̀ pa béèrè ọ̀nà òkè ìṣínà. Bẹ́ẹ̀ ni pẹ̀lẹ́. Zainab.
awon Yoruba ni egun ni roro ko bale jenu eko nitori ti egun ba bo eku loju to o se n bo ade eyan na ni ile se o mu se na ki le se ti mu se to po to be gan na Ahmed sori ada ta ro lagbede won ni ko tun ye aro mu o se je ka gbagbe oro yi nkan to koja si koja na je agbagbe e Zainab ti eyan ba lanu eye ko le rikun eye ba sumo ni la mu se ni yin ogbokere mo didun obe eyan ki ngbokere gbayi to po wo mi ṣùgbọ́n